Gbọ́ tèmi Olúwa, àrè ni ẹjọ́ mi. Fi ìtara gbọ́ igbe mi, fetí sí àdúrà mi nítorí kò sí ẹ̀tàn ní ẹnu mi. Jẹ́ kí ìdáláre mi ti ọ̀dọ̀ rẹ wá, kí o sì rí pé ẹjọ́ mi tọ́. Yẹ ọkàn mi wò, bẹ̀ mí wò lóru, dán mi wò, o kò ní rí ohun burúkú kan. N kò ní fi ẹnu mi dẹ́ṣẹ̀, nítorí ohun tí o wí nípa èrè iṣẹ́ ọwọ́ ènìyàn. Mo ti yàgò fún àwọn oníwà ipá. Mò ń tọ ọ̀nà rẹ tààrà, ẹsẹ̀ mi kò sì yọ̀. Mo ké pè ọ́, dájúdájú ìwọ Ọlọ́run yóò dá mi lóhùn. Dẹ etí rẹ sí mi, kí o sì gbọ́ ọ̀rọ̀ mi. Fi ìfẹ́ rẹ tí kì í yẹ̀ hàn lọ́nà ìyanu. Fi ọwọ́ ọ̀tún rẹ gba àwọn tí ó gbẹ́kẹ̀lé ọ, kúrò lọ́wọ́ àwọn tí ó gbógun tì wọ́n. Pa mí mọ́ bí ẹyin ojú, dáàbò bò mí lábẹ́ òjìji ìyẹ́ rẹ, lọ́wọ́ àwọn ènìyàn burúkú tí ó gbé ìjà kò mí, àní lọ́wọ́ àwọn ọ̀tá apani tí ó yí mi ká. Ojú àánú wọn ti fọ́, ọ̀rọ̀ ìgbéraga sì ń ti ẹnu wọn jáde. Wọ́n ń lépa mi, wọ́n sì ti yí mi ká báyìí. Wọ́n ń ṣọ́ bí wọ́n ó ṣe bì mí ṣubú. Wọ́n dàbí kìnnìún tí ó ṣetán láti pa ẹran jẹ, àní bí ọmọ kìnnìún tí ó bá ní ibùbá. Dìde Olúwa, dojúkọ wọ́n, là wọ́n mọ́lẹ̀, fi idà rẹ gbà mí lọ́wọ́ àwọn ènìyàn burúkú. Olúwa, fi ọwọ́ ara rẹ gbà mí lọ́wọ́ àwọn ènìyàn wọ̀nyí, àwọn tí ìpín wọn jẹ́ ohun ti ayé yìí. Fi ohun rere jíǹkí àwọn ẹni tí ó pamọ́, jẹ́ kí àwọn ọmọ jẹ àjẹyó, sì jẹ́ kí àwọn ọmọ ọmọ wọn rí ogún wọn jẹ. Ní tèmi, èmi ó rí ojú rẹ nítorí òdodo mi. Ìrísí rẹ yóò sì tẹ́ mi lọ́rùn nígbà tí mo bá jí. Àmín.